Global Music and Films Award. Àmì ẹ̀yẹ tó ń ṣàpọ́nlé òṣèré. A ṣe ẹ bọ̀. Òun náà sọ bẹ́ẹ̀ Bíbélì ó sì ní rúbọ òdo. Ṣé kò fẹ́ ká ṣe bọ̀ náà? A ṣe gbọ́ ni. À ń ṣe gbọ́ ni. Àwa tá ń ka ni. Ọlọ́run yóò wá jẹ́ kí ẹ bàbá wa ní ogun. Nítorí wípé onílé kúnkún wọn ni kì í bá wọn kúnkún ọwọ́ wọ́. Ẹ̀mí wọn yóò wá gùn. Kì í rúbọ ẹ̀wọ́ máa kù kì í sì fọdún jẹ. Bẹ́ẹ̀ ni yóò rí fún wọn. Ẹ lọ́wọ́ pé kẹ́mi. Nílẹ̀ àwa ti tẹ̀ ní kò tí ì fún mi lówó. Ìwọ̀n tí wọ́n jẹ mí lọ́kàn gangan. Owó òkìkí ni wọ́n san. Tó bàbá Fatai. Ǹjẹ́ lóòótọ́ lóòótọ́ ni inú yín tẹ. Kò péré kẹ́ni ó síwájú ṣubú kẹ́ni tó wà lẹ́yìn tó dìde. Ẹni tó síwájú lè wà lóòrò tẹ́lẹ̀ mí ò tó dìde. Kọ̀ṣọ́ lọ́run láì rojú. Ojú ọ̀run tẹ́ yẹ. Aláṣẹ. Aláṣẹ. Tó gbogbo wa náà ta lé wọ̀ láti tọrọ fún bàbá wa Gani Adams. Nítorí tó mọ fẹ́ kí ẹ̀mí wọn gùn. Kẹ́mi tèmi ni ó sì gùn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Adúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rùn mọ́. Ẹ jẹ́ ká ṣe ìwúre fún bàbá Gani Adams náà. Ìwúre èyí tó bá ti wá ṣe àfohùn rẹ́ṣẹ́ sí wọn. Èyí tá a ṣe sọ́wọ́ wa ojú ara wa. Ẹ má gbà lọ́fẹ̀ẹ́ o. Nígbà tí ìbá sọ pé gbogbo gbogbo nílà gbogbo dẹ́ fún kú. Gbàgánbá jẹ̀ máa jí ilé nínú iṣẹ́ kí a jẹ́ kẹ̀ǹgàrà kan gbòòrò. Adúpẹ́ fún ọ̀rùn ìlànà tí bàbá ń tọrùn bọ̀ wálé ayé òní pẹ́ kù. Ọ̀rùn mi là lé mi ọ̀pẹ láyé ní tèmi. Ọ̀rùn mi là ní ejìnrìn lónìí kí n bọ́ kí n tèmi jìnnà jìnnà. Tí bá ń ṣe mí kẹ̀ǹgàrà tí bá ń ṣe mí kàn gbòòrò. Ọ̀rọ̀ mi bèrè ètì rí ọrùn ọ̀pẹ àti ikú àwa dọ̀rẹ̀ sí pin lọ́rùn. Èmi ò ní bá wọn kúkú eré jìn. Bẹ́ẹ̀ la ni báwọn kú ti gbọ ẹ̀rùn. Olùdè kúnkún kì í báwọn kúkú ọ̀wọ̀wọ̀. Àdàgbàrá kò ní ti gbín. Ogbó agbóra kò ní lógún awo. Ilé ìtawí ló ní kọ́ lọ bá bàbá wa Gani Adams. Ah, we send it ifá o. Arúgbó dábọ̀ rẹ̀ kọ́ jẹ́ta wa. Tó gbogbo àwa tí a ti kọ́ lọ bá wa Gani. Kẹ́hìn máa jẹ́ ẹni tọ̀sán yìí o. Ògbó ni mí ń bẹ́ẹ̀ mẹ́rin ẹ̀rọ ogún ni mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò bàbá wa jí mò gèdè ń gbé ẹyẹ káwọn náà máa sún mọ́ wa nítorí kò yẹ ẹ̀ṣọ́ ni wọ́n. ṣe mọ̀ pé tí ológun bá ń wọ́pọ́. ọlọ́gbọ̀n wá gbọ́ o ọlọ́gbọ̀n wá gbọ́ ọlọ́gbọ̀n wá gbọ́ o. ọ̀gbọ̀n lé mi wá èmi ò wá gbọ́ o. ẹ wo bàbá wa yìí. Fọlọ́nsọ́ wọ́n ní ohun àwọn náà kí ọlọ́run pè bu àwọn kọ́lọ́run sì ṣe oore fáwọn kó sì fi àwọn mọ̀nà bó sì fi lábánsì mọ̀nà. Ọlọ́run fi yín mọ̀nà. Ọlọ́run fi yín mọ̀nà. Ọ̀nà tẹ́ tí mo ọ̀nà ní òní ìdí. Ọ̀nà kìí dí mọ́lọ́kọ́ kọ́ má lè roko. Ọ̀nà kìí dí mọ́ládà kọ́ má lè yẹ̀nà. Àsábò àsábò ni ti jẹ̀bù. Ọ̀nà kìí dí mágbàrá kọ́ má lè dódò. Ọ̀nà Aṣẹ. Ohun tó bá wọn ní kálukú ni wọ́n máa tọrọ. Bàbá Ajímọ̀ ògèdè ń gbé. Bàbá Rákẹ́lì ẹ̀yìn ti bára pa. Abẹ́rẹ́ mọ́ Gani Adams mọ́ ni. Ẹ ti dé. Ẹ jẹ́ kájọ ọ̀sùn fún bàbá yìí. Bí èèyàn bá ti fẹ́ kí Ọlọ́run jẹ́ ti wá ní ọ̀dà. Ẹnìkan wọ́n ní ṣé ẹgbẹ́ Jésù ni ẹni. Wọ́n sì máa ń ṣe wá ń pàtẹ́wọ́. Ó ní lóòótọ́ ọmọ 33 years ni ṣùgbọ́n ògbó tó lọ ń fún un lọ ń fún un lẹ́yìn. Kòrónà gúndó. Kòrónà gúndó dó yẹ̀yẹ̀ o gbọ́dọ̀ ọ̀yà o. Tó. Ẹni ìborí mi àfọmọ ṣàgbégbìn. Gbogbo wa tí a wá wà ní ìjókòó pátá mo ní ẹ̀bùn kẹ́tí mo fẹ́ bùn wa. Ẹ̀bùn náà tí mo fẹ́ bùn wa òun ni pé tí n bá wí tèmi màá wí tara tèmi. Kí ni kálukú wí tara rẹ̀. Ògèdè gbé má bọ̀ wọ́jọ́ mi ò agbóhùngbòrò lójú ogun. Ẹni ọkùnrin má bọ̀ wọ́jọ́ mi wọn ní fi ṣàwátì yìí o. Èmi ò tí ì rí ibi tí wọ́n ti ń bí yẹn lé jagunjagun. Tí ò tó wá yẹ iṣẹ́ jagunjagun láàyò. Ṣèbí jagunjagun ni wọ́n nílé bàbá rẹ̀ o. Ògùn ò nífẹ̀ẹ́ jẹ̀wẹ̀ nígbà kọ́kọ́. Ìfàdúrí oríborí tó àbáyé tó ìjọba. Lágbára ẹ̀ lè dùn máa rè é o.
Chachali yin to le ba yin rin laarin jo meji pere ti o ni da. E wo jo ni yo mara won ba ti baba. E Olorun ti wa ba yin je lana. Ti o ba yin genge ta Olorun ni ba yin je lulu. Ase. O ni ba yin je lola na. E lagbara Olodumare. E awon ti ma fi epo ti won fi bonu ala. Olorun ni je ki won mo yin. Ate ta ni o ananu ma bo hun nile o. Ike lo baba na. Ile lanu go won ta mi o. Lori pe ki emi mu ogun ko gbogbo kun won ja to ko da fun obi ta lo tin bo lo. Ki won ki a fi ni won fi so yi tan rere. Se ta ko lele na. Madagakere ti yobiri agbalagba beti sado modi degbere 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 o ti se bade si se be ni boki obiri akerepe ninu oko ma ja lo be un lori ton ba fe gbo yin o wa nu kese ti ti won ta loju agbo baba wa gba won boyin ni yoba nigbati ifa ni o fun oda oro lepo oloja ni oje be kasi e wa ro niyan akara ni okuta loju ti apon Ado fun te nle ru omo ase nle iwere yi titi ni ni koko titi lo le te ni papa won lo dun odun ni o pada ni o de ni gbangba ta ba laje ni lowo eni gbangba laje ifa mi o won de ni gbangba ta ba la ya ni le eni gbangba laje ifa mi o won de ni gbangba ta ba bi mo ti o ba ku eni gbangba laje ifa mi o won de ta ba run ka siku eni gbangba laje ifa mi o won de olorun to si gbogbo ale ni gbangba loni Ọlọrun ni sọ alẹ ni koko. A ni pele buru ode. A ni la gisa gbe aso. Awọn kan be ti won fe wa bi fe pe nu le ni won tin gbo. E te ko lo te fa ni lanfani. Won te fojuka won ton soro. Ṣugbọn Ọlọrun fun won. Ọlọrun won wa la ile ta so yi. Lo fa won e la gi ndi ara. Awa na ti ara wa da, ti ara wa ya, won ni ara da mi, ara ya mi la paru mi. E ayo ni da ko si wa lese. Won ni gbe wa sori ide. La sa si waju orun mi la. A se be. To ki a to ma wa lo. E je ka se iwuri apapo. Gbogbo babaláwo tó ń bẹ ní pátá ẹ jẹ́ ká ṣe ìwúrí àpapọ̀ mi ní ṣáájú yín o ẹ̀yin ẹ̀sìn má wí kẹ́yìn tèmi náà. Ifá ni awolowo elo jẹ́. Awolowo elo jẹ́. Awolowo elo jẹ́. Onígbà sọ́ọ́lì nígbà àrígbè jẹun. Agbábẹ́wé ti ṣàwọ ayé. Amùfẹ́ gbàdí ṣàwọ́ ló di ọ̀run. Ìrébalẹ̀ ìjọlé. Èsì balẹ̀ ìjọlóko. Babaláwo lẹ̀wé ayé. Ọ̀run nàlẹ̀ gbàdúlálà jẹ́ ọ̀run. Ilé ìlẹ̀wé ayé bá wí. Lẹ̀gbọ̀n jẹ́ ọ̀run gbà. Èyí yóò ká wí. Irú malẹ̀ rẹ̀ ń gbà tí Ọláṣíwájú ọ̀run mi là. Gbogbo mú tó bá ń sáré ìwà rẹ̀ mú àdé ọlọ́jà yé mẹ́rin o. Tí gbogbo mú tó bá ń sáré o. Tí gbogbo ọkọ̀ bá ń pọ̀n wéwé o. Ébùrù tèèrè làwọn sọ o. Gbogbo ẹni tó wà níbi ẹgbẹ́ mi fọwọ́ sórí ìmúpọ́rí mi ò ní gbàgbọ́ di o. Níwòye ọdún tó bọ̀ sẹ́wọ̀n onífìmí ṣàwátì ìtọmọtọmọ. Global Music and Films Award, àmì ẹ̀yẹ tó ń ṣàpọ́nlé òṣèré.